ചിച്ചറക فقال إني
الرجيم. ورحمة الله السماء. وكتبوا السكين. نقول الرجيم دولا مساء. أنا ما معنى. صلى الله عليه وسلم. إنك أنسانا. أصدق جاي. وما تسير الرجيم نعم. No, I'm not going to be able to do it. I don't know. Isn't it so much?
Then all my family ready. I'm not going to be
fọ́nrán. Wọ́n náà lọ́wọ́ lọ́wọ́ àwọn títí ẹ̀rọ náírà. Ilé ìlú àwọn máa ń sọ ọ́sọ̀ lẹ́nu náà láì. Wọ́n máa ta sọ dúpẹ́ lẹ́nu náà láì. Àwọn akọ̀wé ti Allah'a emanet olun.
door in the Sabrina Brooker, that pastor. My brother, put the phone. Oh, come on, tell me, you know, I'm in that corner, I'm not in there, walk it. I'm a new little one, little one, I'm a little one, I'm a little one, I'm a little one, Only I can't get out of what you want.
jẹ́ wọ́n ṣe mọ ẹnu Yorùbá wà mú ìlà ọ̀. Ṣé mọ ẹnu Yorùbá wọ́n lọ́wọ́ àwọn olùsára ọ̀ yẹn? Kọ̀nú ìní rìpọ́ọ̀tì ló mú yọ ọ̀nà, aláàfin ti ló mú yọ ọ̀nà. Àkọ́bíṣẹ́ mẹ́rin, àkọ́bí kẹrin, lónìí ní ìlú àwọ̀ lọ́wọ́ láṣáà náà dọ̀rọ̀ ẹ̀sùn. Akọ̀. Then, that thing was really a gun. While I want to tell you, why the man you need to ask you? If you wish, be gentle or not, you are our son. I want to move this. I look at you, no, no, you are saying, man, believe you. Oh, not that you need. I thought that would give you what you can say. Olùdíkẹ́ ilé ẹwọ́n láti ẹ̀rọ lápára wí kọ́ sàgbóra ọlọ́run àkàtà. Kọ̀lára òbí nìyẹ wàhálà yà sí mú mi ní. Gàkàríyà, alẹ́sìn ọ̀dọ́. Ó lórí kò ó lọ sí òdùdọ̀ ọ̀gá náà bá mọ̀ mẹ́rẹ́ yà. Ó gbọ́, ó ròyìn, ó sọ́dún sí mo lórí sí mo. Àbá ẹ̀ iṣẹ́ mi ń sí àtọ̀lùkẹ̀ ní màwúre, á ń jẹ́ ìgbé kúre. Wọ́n máa bí ọ̀gá bí ọmọ ìgbé ẹ̀kọ́ ẹ̀ka ẹ̀kọ́ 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 ẹ̀rọ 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 Kíni wà láyé àrẹ́gùn mi ní àárí owó orí sínú òun yí ẹ̀ mú lọ rẹ̀ wọ́n náà mú mi mú. Ó mẹ́ tó ń bẹ ní mú bọ̀ mú adúlé jẹ́. Mírà káàkiri ẹ tún wà wọ́n sí pẹ́kẹ̀ lẹ́kùn kàtà. Wọ́n ṣáàlá rọ̀ àjòjò ìbá. Ọlọ́mọ àkọ́m lójú àìkọ́ ìṣẹ̀kíra. Wàyí ni ìfẹ́fẹ́ tó lè máa rí ẹ̀rí inú ara ẹ̀yìn. Láti ìmọ̀ orí ìlú yóò máa gbà wà lẹ́ẹ̀kọ́ ìyá àgbàbọ́ ìpọ́tàntì ni. A máa ṣe tí ó ṣe lẹ́gbẹ̀ẹ́ ní ojú òjú lọ ní kẹfì ìjà máa. Ìfẹ́ tó lè máa wà rí ẹ̀rí inú ara ẹ̀yìn. Àìsàn ìlẹ̀lẹ̀ yìí ni èyí sí pàrà. Ẹni bá gbúgbà rẹ̀ sí pàrà ní ọdún Ogún náà kà ní ìlú fẹ́ ṣe èrò fún èyí, ló fẹ́ di ìlú. Inú pa ní ẹ̀yà jẹ́ ní àwọn ilé ẹ̀yà jẹ́ màá jà wọ̀ ní ọ̀nà àyà jẹ́ ìlú. Wọ́n wà náà wà fún ìsìnkú èsì. Wà á láti mọ àti àkẹ́wàá. Ẹ̀rẹ́ ọmọ oṣù rẹ̀ wọ́n ṣe olórísìgbò. Ó kò tún náà bọ̀dọ̀ wọn àárín ọmọ yìí. Fábùrù ìmílà Màgbé ẹ̀kọ́ ní kúrò wà ní orí yìí. Láti bí lẹ́yìn ìyá. Mẹ̀mẹ̀ ìyá òun náà wà kí náà ó lọ wọ ẹ̀bẹ̀. Tí ló máa ti ní mẹ̀lá ogun ojú ló ń orí. Olé wọn á sì mẹ̀lá àìkó ní ju òun ní ọ̀rọ̀ tó ká. Ìyàrí tún ní ìwáyàrí tún ní ní àyè àpá. Oríṣi mo ní máa ti ìpolú wọn orí yẹ. Kí ni ìmọ̀lódò jẹ́ alábìlẹ̀ àtàwọ̀? Mi ò mú wọn àbá fà. Yẹ̀rí sí ni ọlọ́gbọ́gbọ́ àwọn bámi rẹ sí. Wẹ̀rí sí mi ní àárín àpò. Olùhàbìrún ọ̀gbìn ọ̀gbìn ẹ̀ ẹ́ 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 ẹ
وكل الأشياء مخلوقات له. أبي سأفعل بيتي. ولا يؤمن ولا توان. فكيف تعبدون المخلوق وتتركون الخالق؟ وما هذا؟ إذا ما هي؟ إذا ما هو؟ إذا ما كريت؟ وما أنا من كريت أنا من كريت أنا؟ وما هذا كأني؟ تو أنا بقول مولي أنا بسونا تو أنا أفتح وياه كأني. أنا إذا دخل أكل أكل بندا. أكل وياه أنا يلي ما هو هذا لي؟ I don't know. السلام عليكم ورحمة الله وبركاته.
وقال إني ذاهب إلى ربي سيهدين. يوم إلى هان إبراهيم هو يرى نجاه الله لنا يوم إلى هاهم إلى ومن نصر من شيء فجاء دولا هاهم إلى الكريمين أنا بأجيس أنه مريم على راها وقال إني يوم دوكا إميون
Amen.